Happy Ramadan, Kerry. Vemos TV wish you many more. Please like, comment, and share in our YouTube. To subscribe to our channel, click Vemos TV. Happy Ramadan, Kerry. الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم آمين آمين الحمد لله يا نبي محمد صلى الله عليه وسلم حوا بابا ولد يحبه رضي الله عنه عسي كل والله ويكون حوا بابا I am a father. Head teacher, we need to know about what to be done. Allah Akbar. About why you back away and about what to do. Then, you are back in London about matter. At our bed, there, now I found what you are going to do about our poor cousin, my grandmother, and what you are saying. But what you are found one. بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد جاستس بنكاد اتاوي ile wa ile abojulogun bo ni joko e ni o se ni joyi laarin asa islami pelu ile لا إله إلا الله. بولو كين تان سفيدا ولنيو سني جاو كين لا ريان سارس لا يقبل بابا وامبالي. تعال جاو بوه سوبي. أتجاكي أقبل موت تاني بيوبونا. إذا كم ما قام كون. لا تابين سما كون من دافين. كون بس جاتا هو كاريو فين. Gbogbo aye ti wa ba wa lati ja ni ta tin se bo wa kalukun wa lati mo awon wa n daro wa Allah Allah ka pe pe ah come on sansa islam come on sansa islam ti se ma duyan ke yan go ko wa tun re ni so fun ko go yo duyan ju la ilaha illallah Allah فمن الخسران أن الله
بلا نفع وتحسب من عمره انا نيوره تو بايي ان تاني كان با دون تيلي تي ان كما دنيا سي ان تو سو كوزيت تيلي تاني كان تو امو اسو تو في بو اوجو اوجو لا اله الا الله الله سامر الخسران أما العليا تميل بلا نفع وتحسب من عمره قد قسل منه أفاتي إلي الله الله بأباك بأينا الله بأباك كاتان لأتو من تسين لا إله إلا الله ساسم قبائي تمر لا نفع وتحسب من عمره اوغو يان با يان نو جيكو رياليتي ني تمر لا نفع وتحسب من عمره دا دادي دادي او يي باي سله سي باي تي وارا ني تما بس تيلو كيو او تو تو بي ري بان بلاي نسي دادي لا إله إلا الله يا توكو فو على الجو سواجي آمين أولاً لا تقوي يا أنت لا متوفى فطر فإنما يرد الفتى تهما يضل وينفع بوغو ستاري تما سيي إذا كان وطلو won ti lo ti won lo laye baba to si ko to mo gba sasa baba re olohun o invite baba si asempu le na la ilaha illallah nto lo ninu sasa yi to yo wa invite baba asempu le to la mejejo sa ni mo wa nbe gba ina anta la mutawfa fa turu fa inna ma yaraja al fata tauba wa yanfa tutun la le yi ati lo awon pelu won ti lo joko awon mi na nja ti baba sai fe ka un sa lai si won wa kon sa lai mo ran ti pe baba ojo si ka ojo sa do to li fu an joko njo na eh awon ni won so lowo awon lo aya ka baba baba oro te won so yi mi won ko ti imam shafi ni ri joko won won si fowo loju e ah ale tole imam shafi igbeyin omo ke wure ka wa wole to o wa ni ile afa wa ke ke first bar pele o afa wa gberi leri bed o wa fi o wa rogo ku bayi ke first bar pele o se di re le ni la ilaha illallah esi ti imam shafi wa fo ni pe ah أصبحت اليوم راحلا من الدنيا أصبحت اليوم راحلا من الدنيا سوى دي تجي لا إله إلا الله ولي إخواني مفارقا ولي إخواني فهو ما يومي يا ومامي يا أبي من مفارقا ولي لها دابير فهو إلا أعطى لبك أنفع فطر فإنما ورجع الفتاة كيما يدل وينفع ولكأس الموت شاربا ولكأس الموت شاربا يفكوا فطاي تيكو تسالا لنبكا كيري موتي باتمي كاسي كنتو تيكو مجو ولسوء عملي ملاكيا ولسوء عملي ملاكيا بقولتي مسيطة دائم وفدري الله يا انت لم تنفع فدوا فانما اجا كل اكو لك يا سامبالي دا وان دا وان دا وان سلومي الله سيرا اني ما تي لو دودو يو لو تاتي اوكو اوكو اني با كان يان يان جي يان كان لو با لو مو اني او با لو مو كو ما في يان يان جي اون او تا ري اه ولا ادري انفسي تسير الى الجنه لانها اغاغا يسات وسي ا مكو كو تا رو دبي القاضي العادل اوكو ولي ها سادي ان ساس لامي ادا دبي سادي دو رو نو بي كو القاضي العادل اسورو
upright justice. Lanu se ki a so pe won lese niwaju Olorun ama kai laarin teyan ri to ma damo ri won rin won yan kankan eyi to wa ku to wo bi lo pade pelu Olorun la ma yan Ali suya amali mola akiya ai mo mo safi awon babara loni won ni ali suya amali mola akiya yin lo pade ti mo ni to ku so wa ju re Olorun ولا أدري يا نفسي تسير إلى الجنة ولا أدري يا نفسي تسير إلى الجنة أبي النار فواجه من يمين من الله الجنة من الله يا أبي النار يا أتلا وتهوفا فضل فإنما ما أبا أسيد من جد ما أسيد كهو سلا إسي أبا أجد سنبا جسم فهو ندوى ويا تتبقى أبي قادة o ti wa sele sawon na mi yara jal fata fayma dulla wa fa o kan wa bale o kan wa bale pe eni ka o le rali janna wo pelu se re afi pelu anu olohun allah amma olohun ju wora mu na amma eja me ko lara won ni a le san kankan tan ba won ni e mo gbo kan gbo mo gbo amma a fe ki gbogbo wo do wo ile sultani sinu awe lawa ewa amal maria ahsana kulla shay'in yo kan lo kan ni nti mo wi ni pe gbogbo daada ti won se yin bi kan won se ti lo ki lo gbe yo fun won mo ni se kada ba lo de kan wo be to da mo ko lo wo je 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 ni àwọn náà tún mọ ẹnlẹ ni àmọ ni wọn ti wá lọ rọ ohun bí tí wọn ti lọ lọ ohun yóò kàyàn láàánì wákẹ ìfàlẹ kára wákẹ ìfàlẹ kára wàlí mustapha rú kára. ọkẹ ìfàlẹ kára wàlí mustapha rú kára. àwọn àfọ àgbàlagbà. ọkẹ ìfàlẹ kára wàlí mustapha rú kára. wàkẹ ìfàlẹ kára. wani musta karu kara wa ka ifali kara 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 ijoko farabalẹ pese ti o ni sibi ti mama a lo kirun a lo gbawe gbogbo wahala aye yi ibi ti o ti ni sina. Alimusu ti a kí kara wo. Ibi ẹ̀yọ́ tẹ̀tẹ̀ sí ti rẹ̀ yóò ní ìṣẹ̀lẹ̀ kara wo àti débẹ̀ ọ̀. Ọjọ́ ìfẹ́lì kara. Àlùjẹ́pẹ̀ ni wọ́n ti rí ìlú yìí wá. Alimusu ti a kí kara wo. Ẹ dàpọ̀ ẹyin àti wa ẹyin bẹ́ẹ̀ làwọn àtàdọ́mọ fún bàbá ẹni tí ó jẹ́ afẹ́ wù yìí fún yín àmọ́ pé ilé ẹlẹ́kọ̀ọ́ lẹ ti jáde àmọ́ sọ ìta ni ọ̀fẹ́ nìkan lẹ̀. ayá ìlànà. ẹni tí ọ̀yẹ́ kọ́ ráyè lọ́dọ̀ rẹ̀ wọ́n ráyè lọ́dọ̀ ẹ̀wọ̀n nẹ́bí mahama. ọlọ́mọ yẹn ni ọlọ́mọ yẹn níbi ni ó gbé nǹkan mí-ín sí lẹ́mìí tán ó ń sọ ọlọ́run jáde nínú ilé rẹ̀ ayọ̀dẹ́ ẹ̀ nínú ògbó ẹ̀ gbogbo ẹ̀yin tẹ̀ máa lọ múra lọ mọ́kà báàbù sàlám bẹ́ẹ̀ bá dé báàbù sàlám báyìí ẹ máa tọ́ lọ sùn ọ̀kẹ́ kan báàbù sàlám láìbìrì ti ń bẹ wájú tí wọ́n kù lọ́dà funfun ẹ̀ bíldì sítórì yẹn ẹ̀ sítórì bíldì yẹn wáìtì nù ibi tẹ́bí àlẹ́bù sí. ọ̀kẹ́ ìfọ́lẹ́ kẹrẹ́ àti báàbù sàkẹ́ kẹrẹ́ ọ̀kẹ́ kan báàbù sàlám sí ni. ọ̀kẹ́ ìfọ́lẹ́ kẹrẹ́ àlùmọ́ sí tàkà ọ̀rọ̀ kẹrẹ́. mo fẹ́ dẹra mi nítorí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lẹ́yìn ẹ̀ alábi wa jáde ńbẹ ojú tí ọ̀tà kan ọ̀ràbù jálì àbí tọ́lìbì àbí làábì náà àbí tọ́lìbì sí ńbẹ àbí làábì àbí jálì àti gbogbo àwọn bàjímì kẹfẹ́rì ọ wá rí wọn wọ́n jòkó ní kàánú ẹgbẹ́ kàábà ọ ni ha ẹjẹ máa lọ àárín wọn kí máa lọ bá wọn sọ̀rọ̀ pọ́yọ́lọ̀ lè kó sí wọn ní kẹfẹ́rì ni wọn anábi wa lọ jò ojú ọ̀nà ló ti wá rò lẹ́mìí pé asẹ̀ yóò wù sí lọ lọ́run fọlọ́ mọ́ sọ àyà tí ò ní fífọ́ wọn tí gbogbo yìí ó fi
to se pe gbogbo won tata anabi olohun ni won anabi olohun ni won setani si raye to n fi ta anabi won setani lapala enna bulu to be alba la mo khulaku ali sallallahu shuru batu shikatu wa ana Yo ba to be ko se gaga kunu ni mo tin mi ni o fa de lo e be olohun ba se de ran fun to re bi fa de lo olohun ti se pe iti me ti olohun ba si te ni olohun ba to ti e ti ogun o re ti re o so la ni ke yi fa ni fa ni o mo so su e ti le wo ma aba e e ni se ta ni te ri kunu wa da yi o be pa ni al afa ni Ibilisi esu wadodowa aye fere wada fusu eyi ti ma se pe kini a kini after all mo bi wa tele wa ni bi e mo gbaju ati yes lo ma ma tu pe ko su esu meji lo tun bo la ni wa nigba ta fi esu tun bo wa ni se emi mo tun ba anti anti lo esu saju Allahu akbar Allahu ni je setan o laye la Allahumma nafusa kawwa. Isa ni baba wa ni so yi tori wallahi won to le ni lo se.
عليكم نفوسكم الو تايلو نيري اورو تي مو مو سي كيري تي تيلي وان كونا كي سورو مي غبي نكان اورو مي عليكم نفوسكم mo ti ba won joko ko mi ti oro lu yi oro lu yoro lu yoro lu bi nkan se da bi o se da ngba wa yan de ga yan de ka ma lo do baba wa mi meta baba wa lo re awon na wa stamp re o to meta alaikum nafusakum alaikum mo ngba ba se wi alaikum nafusakum e gbara yi lakodi akhazati ruhul mali iku ti ka buda baba so ni ni sa wa iku ti gbaru ko lowo yi yo gba wona ni awon na to na abu ko o ti ba be pelu yi le gbere ki ro mo mo ki tu ro mo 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 ba la je agba o lo fun o ba de re wa usulu wa fa ina ko ara te mu ma ja te ba ko mi aye ki ma ri dasi wa unisaku fi wa hashati kuntu azma e be se ma ti de te ma lo ba won je aru e te ba won se faji ko sa ye yi mu manis o ku ka ma so le yi daworo wa subhana rabbi wa sawa hakimata baba ni bayi pe e gboro lenu mi wili mi ni wa abu alaiha bin nawajiba ima aduma e ma jo lo wa duma alani islam dine abikum e duma lo da da yesin baba justice ala mm da baba abu komo mo ti person ma si kwasa kasi mo oni okay to fa ki so ni pa yen mo ni mo fe mo can you view yin pelu kan ti ya yi mo ni well so na ti pe i love you bye aye ta na bi wa wi wa compare re pelu eyi to lawon yi so mo ni ta na bi lo te won oni okay eyi ta won na wa nse ohun so a le so pe ke so na mo la le ibe to ba wa ri be ka fira wa le mo na olodun lo ti je oda odun mo lele ifile mi o ta sawu fini dinu abikum la ni tolo kini won se ala tu shuru kana lima haimino alima la tu shuru ku nti wa la ti oba yi wo fi wa ma pe awon ma fa na won lo ni alogo elewo ni olawo mi je ba yi amina suluku la arahami yani e so gbogbo ebi yibo e mo binu eyi to ye mi da la ni pe gbogbo nu awe ni won ma ra ogbo won ra nkan si bi suluku la arahami o ma be ni mo ma be suluku la arahami wo tu wa pin ka mo ma ni wo si lojo ase meeting ni mo ba be suluku la arahami e so gbogbo ebe ba lo bi yohun te lo ile mo wa se faji nle akimu manazili baba so pe akimu manazili e mu le yido e ma je o da oro akimu manazili gbogbo ọmọ dáadáa tó jáde nínú agbo oníkọ̀ọ̀kan kálukú ń jìnà sílé wa Allah ọlọ tún kọ ẹ lọ sọ lé alábàárà yìí délé bíríkì akimu manazili kọ ẹni ọpẹlẹ ṣe aki rẹ bẹ tẹlẹ yi alaji wa sọ pé ẹsẹ mana yìí wọlé tí sinmi tòrò àdàbí lásìtò balùmá. láti sinmi tòrò lójó tó lẹ́nu mi gbogbo tó ṣe náà káwọn ọmọ rẹ ọ̀yà sí o gbogbo tó ṣe kalẹ̀ náà káwọn ọmọ rẹ ọ̀yà sí o. Ìyára ọ̀húnkì bẹ́ẹ̀rẹ̀ ọwọ́ bá mi yà sídára kọ́. Kẹ́ni tí kì bẹ́ẹ̀rẹ̀ ọ̀yà bá ní yà sídára ọ̀húnkì bẹ́ẹ̀rẹ̀. Ẹni tí máa ń bẹ́ ń sàlẹ̀ tọ́jọ́ máa dé kọ́ bọ̀rọ̀ ẹni tó wà lókè. Kìí sàwọn nìkan ọkàn wọn náà tó ń bẹ́ẹ̀ sáwọn bọ̀dá rẹ̀ o. Torí pàǹtí rẹ̀ lówó lọ́wọ́ ọ̀fẹ́ ni ẹlọ́kùnrin pàǹtí ilẹ̀ kí làwọn lè dá sí. O ṣe bí ọgbọ́n kan lọ fún lọ́wọ́ pé àti tó bá ti bẹ̀ la ẹ̀yin ni kẹ́lẹ́. Ìyára ọ̀húnkì bẹ́ẹ̀rẹ̀ ọwọ́ bá ní yà sídára kan. Fàákùn kàbírì ìfìlẹ̀ ha kí ọba. Ẹ jẹ́ ọba náà, ẹ sàánú àwọn tí wọ́n ń bẹ lẹ́yìn. Ẹ rántí pé wọ́n bọ̀wọ̀ fún yín ni ẹ̀yìn kẹ́ bí wọn.
إله إلا الله سنلقى بإذن الله أنا أسمع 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 أنا بإذن الله سأفجد بلوك وطن بلوك أنا رحمة سنلقى بإذن الله موك أنا رحمة ألاك تعالى سعب السلام الله ماما يبقى مجدين دا قوتي وقوتي وقوتي وواجه لريبة تبقى ما جوزي سنين أهو داني دا قوتي IDP you know baba ba pe won da koko wa je president adi ke se ti gba ti baba yi dojo won le gba won pe ko wa je fe ni dupe dupe e se ama ise ta fa mi ke kale yin ti ise ta analika bi iznillah e ye yi pe awon ni won da na ma ka ba tun san primary school le e mo be Senator Abubakar Salah Saraki, Senator President. But now, let's go to the university. We want to come and go. What's he? Abuja. Abi? No. Oh, that's Lami. I want to go. I want to go. I want to go. I want to go. Tọrun tara wo ya hun isa wa laji na won sin lo won rin loju ona won sin de ko an wo ti fun an lo jana ta fi feyan le wa ta ta fi lo seyin si to fi wa debi to de lori to de afa won asas lami ti won wa pari isemi aye won le lori awon asas lami ni ni won se to yi abuja ni won ti wa yi igbe mu ro kini gbogbo o fe ma si e ka asas lami ti o pe sile yi lo sanaliko بإذن الله نعم آية تبا فاكي جاسس نيما كي لا إله إلا الله أم كنتم شهداء إذا هدنا يعقوب لموت إذ قال لبنيه ما تعبدون من بعدي أم كنتم شهداء إذ حضر يعقوب لموت إذ قال لبنيه ما تعبدون من بعد أولي ما في سلام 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 أم كنتم شهداء أم كنتم شهداء سمعنا إذ هذا يعقوب لموت بانتا سلامين باتي كودما نبي يعقوب إذ قال لبنيه ما تعبدون من بعد ابن مولاتي الله كلا ما ستين بالتا قالوا نعبد إلهك وواني عما اسم الله وبار وإله آبائك اسم الله وبار إبراهيم نبي إبراهيم وإسماعيل نبي إسماعيل وإسحاق إسحاق إله واحدا ونحن له مسلمون أجو وجو سيلف أزاز سلام نيك بابا سيو أزاز سلام نوتي كيو أزاز سلام نوتي كاوي أزاز سلام نوتي دانت ودا نمان سوى نغاني ها نمان سوى دي لها لجا بانيسي كيسي نمان سوى أفل جسي سوى مسوكو awaladi an tewu lo nje kan won si gbonje kale awaladi wa fun je le won wa ko won tewu lo amọ la wa nse won ta won ri bayi pe awon alejo ti won mu nkan fa awaladi nitori pe won ka won tewu lo won si pa won ti
أنت وادا تطلع فما وادا لا ينال. إله إلا الله. ما توادا. من هذا صورو الله ما دين تام لكي. أنت سلام يدوه. Gbogbo awon ti won wa nbe lonu tan di po be lowo kaluku duro ko baba re ki aye baba kaluku ni kaluku dimu tale file ta mo ri ta se wo fini da imma ko wele yo sele e ko ta le ta de yin sa gbogbo awon women ti wa gba mi pe ba won se ma wale yi wa si ara awon baba tawon ni meeting tawon wa bi isoro awon ni pe bo lawo de si mo de ma gbo yin lo ba won jo samba yin soro yin le won lawo ale jo de si eitin bele mi minu pe yin lo ba won pe bi president wa ba de ile tin wo de si ni won si gbo kale won tun se won wa ni ile ta de si ai la won lagbara fe tun won se awon wa bo lasi gba hotel fun won titi a fi setan won ni rara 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 kama bo wale mi kan sa islam yo si gbagbe atuse ati gogo nti won ma lo won wa repo won ra gogo e ninu awon laruba fe won fe ma won fe so fun wa pa won oko ya yin be ma masala si na won gbadun won Allahu akbar an sa islam yo dawo yin o ma hore la ho مسلمون نحن له مسلمون أكيد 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 اما الى ايتي تي يارا كان كوسي بي تا وا تا جوسيبو اولاما بولا يا بابا او سيني بارا نان سالو سلا تشامان موكيف امانتومين امانتومين لو بوا وا ما تو ماره تي با ني موكيف ني نان سالو سلا ها دوزو لا تجزا amana kéèyàn fowó sí justice kò ní nínú ó ṣẹlẹ̀ rí bẹ́ẹ̀ wọ́n wọ adékùnrin kòdo à ń fi ń wá ńlẹ̀ ṣèyọrí sí ní ọ̀nàdẹ̀kùn fún sọ ọmọ bàbá wa ilé lókè agbègbè náà ni wọ́n pè mí pé ẹ̀rù fáwọn fẹ́ ṣe ramadan lecture náà kò lè bí ẹni pa ṣe lálábọ́dé ni sand wọ́n ní àmọ́ àwọn mítìn nísìnyí máa pè yín padà wọ́n wá pè wọ́n à ń fẹ́ ṣe ramadan lecture ni káwọn ó pọ̀rí àwọn kò lè nígbà ọ̀yá mo rí i pé kínní yìí ń fẹ́ wọ́n ní kọ́ńtà kan tí àwọn alájì wa jẹ́ni agbọ́lá àwọn ni chairman wa kínní yìí ti kú ní ìgbé àdádẹ ó ti gbé agogo abánimọ́ àdàlẹ́ asẹ́tọ̀ kọ́mítì tàbísírì wọn náà la gbé lọ sí yunifásitì wa ní ẹ̀sìn lọ́ba ọ̀pẹ gọ́vnà wọ́n pe ètùrà kí mọ́làm sálì mustapha ó lóun gan-an nígbà ẹni àtòrí ẹ̀ dájà lẹ̀ ẹni wọ́n ń lu ìyàwó rẹ̀ tó wá ní oṣooṣùjàre ń pa ń kásọ kí n kó lọ́wọ́ ìwọ tó ń lu ìjàre tó ń lu ìyàwó rẹ̀ lọ́wọ́ àgbàsọ lọ́wọ́ ó lóun gan-an fúnra rẹ̀ ó ní 10 million ètùrà kí ẹ̀rọ ìṣẹ́lù mustapha ní 20 million gọ́vnà náà ni kò ní kéré sí ètí túra kí ṣe ẹ báwọn aláṣẹ ẹsẹ sọrọ mi gbogbo owó sì ṣe ìwà ń bẹnu àkọọlẹ lónìí pé àṣà ìsìlámù rí nǹkan báyìí túrú ọmọ president wa ìgbà òun ló ti wà ní pipeline pé gbogbo ẹyin tọ́lọ̀ ń fà sókè nínú ọmọ ẹyin àáfàá wa á pè é jọ ọ̀rọ̀ ti wá débi tó dé ẹ fọkàn jìn sí ansaru nisila tọrọ dánilójú ọ dánilójú pé nínú ẹ máa dàníyàn níwájú àlàjì àgbà ọlọrun sàwọn ọmọ mi dáadáa lọsọ yìí dàbáyì lọsọ mi dàbáyì o tí a kò mìíràn ń wá ansaru sàlámì tí wọn ń wá sàlámì bá àrùn gáàsì láìt lọsọ nìkan kan tó bá lè ronú bẹẹ náà dàyín ansaru sàlámì dọwọ yìí.
baba wa grand cadi ti to bi won ba je enikan to ri na pe o se sufi ni a jo ko le ni ti o pe yin wa to o fi zakaba bo ni alifa won mo jo ja sorun ni eni ti o to won jo ja sorun ti o wa ma fe o si da o rin pe o da we kan tun fi kan sorun ko se nkankan kọ wa gba ya ku so gbogbo e ko se nkankan eni ti o ba si wo na mo bi la ti o ma hore na mo si le ma ma anna hanu la hu ti la wa ti wo ni gbogbo wa ya ya fu wa is in function you see alaji basambo owo baba justice agbali ogbodo pare lansaru sa a fe ki awo ke wa ni position ti baba wa eni o ba fi le ri meju eni kan lo o du oloji ka eni kan ni eji ke ni edu ohun ti je ke gbese loji ba se eni la wa an soro se mo n communicate bayi to ba se pe mo n communicate odo wo wa ibi yóò tẹ wà ẹrọ ìsẹ́rù sílá àfihàn ní ọkàn balẹ̀ pé ọlọ́run ò ní jẹ ìdààmú ẹ tẹ̀ ti dèèyàn aláyẹ̀ ti dèèyàn kó máa dá sí amáyẹ̀ ti gapu ẹ àbí ńlá àmọ́ ìṣẹ̀bẹ̀rẹ̀ náà níbi tí bàbá dé ẹ mẹ́fà ò ní bàbá wọ́n tún gba kàmí wọ́n tún gbọ́ òní àwọn ọmọ àwọn ó yẹ bá ó sì dáyàn lójú pé àwọn ọmọ àwọn ìgbẹ́bì kí ni wọ́n wá kí wọ́n ń sá fún iyì ìhù ní ń wá wa wọ́n ń sá fún owó owó ń wá wa wọ́n ń sá fún ipò ipò ẹgbẹ́ tó jọ ṣe dr sani sọyà ìlànà wọ́n fún wọn lóyè kan wọ́n wá ní àhà èyí tí mo pàṣẹ ní àbẹ́yìí tẹ́ pàlẹ́ mi lọ́wọ́ gbogbo wa la gbọ́ ńgbà náà ńlá nìkan tọ́lá wa sọ pépè ni gbogbo bí wọ́n ṣe ilé ayé tọ́lá mú ló sọ lọ sí búkà ní mọ pẹ̀lúmọ́rù dára kó ń lọ o màṣẹ́ àníkúlíwà tí máa wà ánú tí màṣẹ́ búkà mi náà tọ́jú máa dára kó ń lọ o. afárí ìpínlẹ̀ nínú ayé ìpínlẹ̀ nínú ayé. Ìdá àánú túlíwà fìhì máa wà ánú tó. Wọ́n ní pọ́lísì kan, wọ́n ní pọ́lísì kan pé wọ́n ní look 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 Mursid bin Salim Fakir bin Badr Amir. Look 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 Mursid bin Salim Fakir bin Badr Amir. Sio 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 afa ta gbalẹ̀ nù lọ. Màmá Nímal Amir. Nímal Amir bin Badr Fakir. Wọ́n ní mọ̀dàlá ọ̀kàrẹ́ aláṣìkí ọlọ́lá tí wọ́n ń pèrè ẹnu àfa. Mo dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run ìtọ́lọ̀ ìṣe fún mi. Contentment tó ń wá bá ayínbẹ fún wọn. Gbogbo ń tà ń wá ń wíwọ̀n yìí àṣọ torí ipá yìí wọ́n nítorí kí ni ọmọ bá ṣe. Tàlàwà tà yìí wọ́n a máa fẹ́ kálukú lọ́ ọmọ mú tiẹ̀ torí pé ní èèyàn bá ti kú. Gbogbo ń tí a wá kójọ yìí o nǹkan méjì náà nìkan wọ́n ń bẹ̀ o. Lọ́dọ̀ ọ̀la ni aṣọ méjì ta fi aṣọ méjì. Olúwa fi máa hànú tó. Lọ́dọ̀ àní aṣọ méjì aṣọ ọ̀dà mi wọn o ta ti kan wé wọn ta tún dà kan bò ó lórí o wá hànú tó àti tòràró ta fi ní wọn lórí o ló fi ń dàrún ìpín wọn péré náà ni. Tí àwọn wà nílẹ̀ ẹ̀yin ẹ̀yà ẹ̀yin ìjọ sọ ọlọ́run bàbá ṣe tíra wọ́n ṣe tíra wọ́n kọ̀wé. Àkọ́kọ́ ìwé tí wọ́n kọ èmi mo wà nù ẹni tí mo bá wọn lọ rí láì tiẹ̀ bẹ́ẹ̀ mo wà ní mahad ilé wo ìtúlẹ̀ yìí pọ̀ òní wọ́n lè allahu akbar wọ́n lè wálé wa lálẹ́ tí wọ́n pè fáwọn fún ọwọ́ o ti kọ́ kí nìyẹn tán mo wá gba kò tún gbà mí wọ́n kọ́ tán yìí wà á máa tún kọ́ àkọ́kọ́ tá a kọ́ sí women in islam yẹn so ẹ wá wọn tí wọn ti ṣe tẹ́tí ṣe tẹ́tí ṣe nítìrà níwèé tí ó wúlò fún gbogbo ayé so wọn lè parẹ́ ọmọkéwọn ó sì máa lọ sí ni torí pé gbogbo ẹni tí máa ń ka tíra wọn ọdọ ọmọkéwọn wọn
baba ti wa domo kehun ohun eyin na ti domo kehun wa seri baba ri yin ta ba kunle a se mu jamada fun yin a kunle fun kehun ta gba lenu awon to bi yin e da kun e wa ye ban san islam e wa ye fe bi e ti ti gbe kale won da nkan kan se won jowo ran le nta bi ba se na le nse ntin de eyan na nu bo ba ti taye pele pele o si pe nbe ni pari afẹ dide afẹ pohun le yo wa ko awon to ni le na pelu ara won yo ku won pelu olon gbogbo ti baba to bi won ma du fun won olon tewa gba amin won ma se si se to ma se yi mo je won la ye e wa ri awon tin be le yi awon pelu ara won ni lati pele won wa nbe fa disi ma je ìbẹ̀rẹ̀ oko wọn yìí mẹ́jọ wọn ti lé oko lọ sáré àmì bí wọn bá wá jáde tánà fún wọn lẹ́mí gúgùn lò kí wọn pẹ́ǹdì àwọn ẹrù yìí kí wọn sin àwọn ẹrù yìí jìnà tí wọn léwu kí wọn sìn wọn jìnà tó àwọn ni kí wọn ó sìn wọn jálẹ̀ albertola ayasájú ẹdá àmì ọlọ́wọ́ bá kẹgbọ́n bá wọ àmì wọ́n bá wa sànú wa dání rọ́dọ̀ á àkóńgbè sọ́dà يرحم موتاكم بعد صدقة اسألوا كل تلو أدواء اتسالة أنصار السلام يوسي كو أوسي ببا تيسي أما أجبا كبا نسي كوا سيبا سيسي ونا أولي في تاجي أولي في تاجي ألا جالنا سمو ومادا Alors ba ke baba wa ke baba pai pai ni bu bu sa la sa ta ba da ya pai pai ni na ya bu mo da ju ko yi olohun ni doro te na ru baba wa la ja qurahim awona baba wa la ji wa qurahim ma kun nomi baba wa la ji zakariya ashe ashe baba wa ya baba wa la ji qadiriya la ta buja 2000 naira bebu awon ma fun baba wa 20000 naira ko le tun na o ti ji sa Ọlọ́run mú ládàá sàrá náà lọ́gbọ́n.